Òsè. Ohun ọdẹ ṣe o. Òsè. Ohun ọdẹ ṣe. Aṣògùn àrò. Ẹran òkú èèyàn yé. Ọdẹ nìyí o. Ọdẹ ni mí bẹ́ẹ̀ ni. Ọdẹ ni mí, ọdẹ ni bàbá mi. Bẹ́ẹ̀ ni. Àlọ́kọ yín lọ́dẹ. Bàbá tó bí mi lọ́mọ ni. Ẹ gbóhùn kéde ẹ. Bàbá tó bí mi lọ́mọ ló kọ́ mi lọ́dẹ. Mo ti ń gbóhùn yín dáadáa báwọn. Bẹ́ẹ̀ ni. Iṣẹ́ wo lẹ kọ́ láàárọ̀ ọjọ́? Lẹ́yìn iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ọdẹ yìí náà ló kàn. Iṣẹ́ ọdẹ Bá a náà ṣe ni. sọ̀rọ̀ yìí, ṣiṣẹ́ náà. Níjọ́ tẹ́ kọ́kọ́ yìnbọn, Bẹ́ẹ̀ ni. ẹran wo lẹ kọ́kọ́ pa? Ọjọ́ tí ń kọ́kọ́ yìnbọn gbàrà kéèyàn máa gbébọn, ẹran àlégbà ni mo kọ́ pa. Àlégbà. Àlégbà. Níbo lẹ ti rà àlégbà? Nígbà tí bàbá gbébọn fún mi tán, tí wọ́n kọ́ mi tèmi náà rí i pé yes, mo ti ń pa, mo ti mọ̀ bá ta tí wọ́n ti kọ́ mi lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe kọ́ yàn. Mo wá ní mo ságbé àpò ọdẹ báwọn bàbá ṣe máa ń ṣe, mo gbébọn mi náà kọ́rùn, mo bá wọnú oko lọ. Ajá ni mo máa dẹ lẹ́yìn ìbọn, mo máa dẹ ajá dáadáa. Ẹjọ́dẹ alájá. Ọjọ́dẹ alájá. Ìgbà náà. Bí mo ṣe wọ igbó yẹn báyìí, mo ságbọ́ táwọn ajá mi bẹ̀rẹ̀ sí máa, wọ́n sàn kù. Kí làwọn ajá yìí rí? Mo bá lọ bẹ̀. Ìgbà tí màá débẹ̀, mo sá bá àlégbà yẹn láàrin àwọn ajá yẹn, wọ́n sọ̀rọ̀ àǹdí ẹ̀. Èwo leléyìí? Ṣé mọ̀ pé tọ́mọdé bá débi ẹ̀rù ọba? Mo sá yìnbọn, mo fọ́kàn kan yìnbọn sí ẹran. Bí mo ṣe yìnbọn tán, mo fàdáyọ, mo bẹ̀rẹ̀ sí lọ máa sá àlégbà mọ́lẹ̀. Ìgbà tí mo sá ẹran mọ́lẹ̀ tán, tí mo rí i pé kò sẹ́mi lẹ́nu ẹ̀ mọ́, àwọn ajá mi ò kú ńbẹ̀, mo rí i pé kì í ṣe ẹran tí mo lè gbé. Mo wá lọ pe bàbá lábà. Bàbá, mo ti rí nǹkan kan o. Wọ́n ní kẹ́ni sí òṣìṣẹ́ nǹkan mú ọ ni. Mo ní nǹkan kan ò mú mi. Mo rí nǹkan tó ju ọjọ́ orí mi lọ ni. Bẹ́ẹ̀ ni bàbá tẹ̀lé mi la débẹ̀. Nígbà tá a débẹ̀, bàbá ní èwo lèyí. Bàbá wa sọ̀rọ̀ kan fún mi pé ẹran yìí o, tó bá ti dé abà, wọ́n sọ pé ìwọ ló yẹn ìbọn pa ẹran yìí o. Mo ní mo ti gbọ́, tọrẹ ẹran ọ̀hún ni. Bàbá wọ́n sá ṣe ètùtù ẹran. Ìgbà tí wọ́n ṣe ètùtù rẹ̀ tán, bàbá náà wọ́n gbé àsádélù. Ìgbà tá a délù, wọ́n sáré pé bàbá gbé ẹran yẹn wọnú yàrá lọ. Yàrá? Yàrá ni wọ́n gbé àlégbà lọ. Yàrá lẹ ti máa kunran ni. Yàrá kọ́ ìta la ti máa kun, ṣùgbọ́n yàrá ni wọ́n gbé ẹran lọ. Ìgbà tí wọ́n gbé wọnú yàrá, bẹ́ẹ̀ ni bàbá ní kí n máa bọ̀. Mo sá wọlé tí wọ́n nínú pálọ̀ tí wọ́n gbé àlégbà yẹn sí. Bàbá sá sí ètùtù tó yẹ kí wọ́n ṣe fún tán, wọ́n sá kun àlégbà yẹn náà níbẹ̀. Wọn ò sún, wọn ò wí, wọn ò ṣe nǹkan kan sí i. Tútù bó ṣe wà náà wọ́n ṣe kun àlégbà. Bí wọ́n ṣe kun àlégbà tán báyìí, bàbá bá ìgbín apẹnu méjì nínú àlégbà. Ìgbín apẹnu? Ìgbín apẹnu méjì àti karanfó rẹ̀ àti odidi bí ìgbín ṣe máa wà ń bó ṣe wà ní méjì ni wọ́n bá ń bẹ̀. Bàbá ní ọmọ mi mo ní ọmọ mi mo ní ọmọ mi mo ní ẹran yìí èékánná rẹ̀ kò ní bọ́ọ̀lẹ̀ nínú ilé yìí o. Ní sàárà nínú ìlú. Mo ní kò sí ìyọnu bàbá, ibẹ̀ yẹn lẹ gbébọn fún mi. Ntẹ́ bá ti wí náà ni abẹ́gbé. Bàbá sá ṣe bí bàbá ṣe láwọn ò ṣeun. Ní ọ̀dọ̀ wa ń dòní. Jẹ nǹkan kan bẹ́ẹ̀. Jẹ nǹkan kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìgbẹ́hùn àti ìfun àlégbàhùn bàbá fi ṣiṣẹ́ fún ata àlù ni. Bàbá fi ṣiṣẹ́. Iṣẹ́ kí ni wọ́n wá pè? Wọ́n ní ìmùlẹ̀ àwọn àgbàlagbà ni. Ìmùlẹ̀? Àwọn àgbà. Ẹ ti bá àwọn àgbàlagbà múlẹ̀. Ìmùlẹ̀ àwọn àgbàlagbà ni wọ́n pè fún wa. A sì lo nǹkan ẹran àkọ́kọ́ tí ń kọ̀ pa ìrìn àjò tí ẹ ṣe rí ni. Àwọn àgbẹ̀ mi tẹ́ lọ, kí làwọn àrírí yín ní ṣiṣẹ́ ń tẹ̀lé alọ́gbẹ́ báyìí nítorí wa rí bẹ́ẹ̀ ni ọ̀yà. Ìgbẹ́ tá a tún padà lọ tó tún kún. Ìgbẹ́ alága owó ìyá wa lólórí ni. Ó jẹ́ rìsáàfù olórí. Ọ̀rẹ́ mi kan ń bẹ lẹ́kan, àjọ máa ń dẹja ni. A sá ń pariwo, àwọn bàbá ń pariwo, àwọn alájà ń pariwo, gálà ń bọ̀, gálà ń bọ̀, gálà ń bọ̀. Bẹ́ẹ̀ ni ìgalà yẹn yọ sí ọ̀rẹ́ mi lẹ́kan tààrà
ló yìnbọn sí pa Lékan sá pa ìgalà. Ìgalà. Ìgbà tí Lékan pa ìgalà wọn orí ìgalà ìhànràn ìgalà ńlá ni ẹran tó tẹ̀lé ní gbogbo orí ìgalà wọn jù báyìí lọ. Wọ́n sá ní kí wọ́n ránṣẹ́ pé ẹni tó jẹ́ owó ìyá tó jẹ́ ọ̀gá wa pé kí wọ́n wá wò nǹkan báyìí. Ìtàn ìgalà ńlá. Ìgalà ńlá orí rẹ̀ jù báyìí lọ. Ìgbà tó di pé bàbá débẹ̀ orí rẹ̀ ojú kúkú lọ. Orí rẹ̀ ojú kúkú báyìí lọ. Bàbá ní ẹran yìí o ẹran ètùtù láìsí. Ẹran ètùtù wọn fẹ́ràn ṣe. Ẹran ètùtù. Bẹ́ẹ̀ni. Ètùtù wọn fẹ́ràn ṣe. Wọ́n fẹ́ràn ṣe ètùtù ń gbẹ ni. Gẹ́gẹ́ bí pé àkàndá ni. Bóyá àkàndá Ọlọ́run. Ẹ máa ẹ̀yin àgbàlagbà máa ń sọ pé tọmọdé bá débi ẹ̀rù ọba ẹni tó yìnbọn sẹ́ran gan nígbà tó ń gan kọ́ débẹ̀ gan tó ń gan rí bó ṣe rí gan àti súnmọ́ gan ó dogun fọ́nà. Sa àwọn àgbàlagbà sádùgbọ́n sí. Ìrírí iye kan mi. Ìrírí kan mi. Ìmẹ́ nǹkan. Ìmẹ́ tí mo tún rí ní ọjọ́ kan orí òkè Akínlẹ́yẹ ni rìsáàfù orí òkè Akínlẹ́yẹ. Dádì mi mú mi lẹ́yìn pé a lọ gbé alẹ́. Ìgbà tá a dé gbé alẹ́ o wọ́n ní kémi ó gba ojú ọ̀nà Gbégilódò kí n má bàa sọnù. Bàbá gun orí òkè lọ. Ọ̀rẹ́ dádì mi kan wà ń bẹ à ń pè ní Ààrẹ òun náà tẹ̀lé wa jọ lọ òun ló sì kẹta wa. Nígbà tí ó pẹ́ bẹ́ẹ̀ la gbọ́ ọmọ bàbá lórí òkè tí bàbá yìn ìbọn pamú ní bàbá yìn. Àwọn sáà ń gbọ́ pé ẹtún sáà ń ké bẹ́ẹ̀tún ṣe ń bẹ̀rẹ̀ tí ń ké báyìí bẹ́ẹ̀ ni bàbá yọ àdá pé káwọn lọ sá ẹtù ládàá. Àwa náà ti ń súnmọ́ wọn torí tí wọ́n bá ti yìnbọn bá ń tá bá ti àkọ́kọ́ débẹ̀ náà á mọ irú nǹkan tí wọ́n yìnbọn sí. Bẹ́ẹ̀ ni kíní ọ̀hún sọ fún bàbá nú òkè pé ẹtù tó yìnbọn sí un ọ gbọ́dọ̀ gbé o. Bàbá náà wà sọ fún pé ẹtù tèmi yìn yìí o èmi ò gbé o torí èmi ò bá nǹkan méjì wá sí inú igbó yìí o. Bẹ́ẹ̀ ni kíní tó sọ pé alẹ́ tú tó yìnbọn sí un ọ gbọ́dọ̀ gbé o. Bẹ́ẹ̀ ni bàbá ní àní ẹtù eléyìí èmi ò gbé ìyìn bá nǹkan méjì wá ibi. Bàbá sá súnmọ́ ẹtù wọ́n sá sá ẹtù ládàá. Ìgbà tí wọ́n ṣẹ́tù ládàá àwọn ò tí ì débẹ̀ torí òkè ni àṣà ń ṣùgbọ́n à ń gbọ́ ohùn yẹn ìró wọn. Tọ́ ìgbà tí bàbá sá ẹtù ń pa tán bẹ́ẹ̀ ni ìjì dìde. Ìjì tá à ń sọ yìí ó kọjá díẹ̀. Ọbẹ̀ lè gbé yàn. Tí ń jábọ̀ lórí òkè sànsàn tí ilẹ̀ sì ń mẹ́ tí jí sí ń já. Tọ́ èmi ò lè lọ mọ́ ibi tí mo dó sí mo dó pakabẹ̀ ni. Bàbá kejì tí àjọ ń lọ bá wọn náà òun náà ò lè lọ mọ́. Òtútù ti mú mi kọjá ibi tí mo fẹ́ débi pé eyín mi gan ó ti fẹ́ wá pọ̀. Ìjì yẹn sá kọlù igi kan igi ojú ẹsẹ̀ náà lọ lọlẹ̀. Fà igi yẹn ṣe ṣubú báyìí bẹ́ẹ̀ ni bàbá kọjá lórí igi wọn ti gbé ẹtù sínú àpò wọn bẹ̀rẹ̀ sí máa wá wa bọ̀. Ìgbà tí bàbá dé ọ̀dọ̀ wa wọ́n bá ọ̀rẹ́ wọn tó òtútù ti mú tí ò lè dìde níbi tó wà mọ́. Bàbá wa fèsì kan pé ta ló fẹ́ gbéra wọn báyìí pé ta ló fẹ́ gbéra wọn báyìí. Òtútù ti mú mi lẹ́gbẹ̀ẹ́ kan òtútù ti mú ọ̀rẹ́ bàbá lẹ́gbẹ̀ẹ́ kan pé ta ló. Bẹ́ẹ̀ ni bàbá gbé àpò torí bàbá wa ní àpò kékeré kan tí wọ́n máa ń gbé kọ́rùn ní ẹ́ṣọ́ra báyìí bẹ́ẹ̀ ni wọ́n yọ àpò ńlọ́rùn báyìí wọ́n tá à ń ṣẹ́ àwọn kíní igi Akíntọ́lá gbígbẹ bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣẹ́jọ́ wọ́n sáfi dáná wọ́n dáná sí wa láà asáfara gba nǹkan. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí iná lọ́fà tí ọ̀rẹ́ bàbá àwọn ò fi dẹ̀gbẹ́ mọ́dún ní àárọ̀ wọ́n ń bẹ láyé wọn èkú torí rẹ̀ wọn ò fi dẹ̀gbẹ́ mọ́dún ní àárọ̀ pé ojú àwọn ò tún gbọ́dọ̀ rí lẹ́yìn ilé mọ́ torí ẹni mo fi dẹ̀gbẹ́ torí ẹ̀ làwọn ò fi dẹ̀gbẹ́ mọ́. Bàbá mi wá sọ fún mi pé ọdẹ ni wá ọdẹ nìran wá ìran ọdẹ èsà ojú mú èé sojú. Bẹ́ẹ̀ ni ìrìn tí mo tún rí nù. Ẹ̀yin sì ń dẹ̀gbẹ́. Àmọ́ ń dẹ̀gbẹ́ mọ́ ń doní gan. Kí ni ìrírí yín mi? Ìrírí mi tí mo tún rí tó jẹ́ pé àgbàyanu ìrírí ni. A lọ ọ̀gbẹ́ alájá a pọ̀ bá ṣe máa kóra wa jọ náà ni. Ọlọ́dẹ Ajagbá mẹ́mẹ́
Mùtáírù ọlọ́dẹ Ajagbá ń bẹ ń bẹ, àjọ máa ń dẹ̀gbẹ́ àdẹpọ̀ ńgbà náà ni. À ń pe igbó ní igbó ilé. Asánrúgbẹ́ lọ, èmi Mùtáírù yẹn náà ni à ń dẹ ajá, òun láwọn ajá tó pọ̀, èmi náà láwọn ajá tí mo tán pọ̀, aṣáájọ ń dẹ ajá lọ. Bẹ́ẹ̀ ni àwọn ajá wa wú èso. Báwọn ajá ṣe wú èso báyìí, wọ́n sá bẹ̀rẹ̀ sí máa lé èso lọ. Nígbà wọ́n lé èso débì kan, wọ́n bá mú èso àwọn ajá. Ṣé ẹ mọ̀ pé ajá bíi 17 ó yàtọ̀ sí ajá 2-3 o. Èso wọn sá bẹ̀rẹ̀ sí máa ké, Mùtáírù ń lagbó bọ̀, èmi náà gan mọ̀ ń lagbó lọ. Àwa méjèèjì sájọ débi èso, ká gba èso lẹ́nu àwọn ajá. Ṣé ẹ rí ọwọ́ tí Mùtáírù náà pé kó mú ẹsẹ̀ èso báyìí? Á bá rí èso lọ́la ló kù. Ọwọ́ tó nà pé kó mú ẹsẹ̀, ojú mọ́mọ́ ni kìí ṣòro o. Ọwọ́ tó nà pé kó mú ẹsẹ̀ èso báyìí, á bá rí èso lọ́la ló kù. Bẹ́ẹ̀ bá rí èso lọ́la. Ń sì ń pé tí gbogbo ajé àwọn ọdẹ ti wá tí wọ́n dè gan tí wọ́n ń gbọ́, àwa ti débẹ̀. Sẹ́mọ̀, àwọn ajá wa wọ́n wà ń wulẹ̀ rẹ̀. Báwọn ajá ti ń wulẹ̀ ni. Mo rí yín náà dáadáa. Ọlágbára o. Mo rí dáadáa. Ìrírí yín mi. Ìrírí mi tí mo tún rí ní ọjọ́ kan, ní tí ò jẹ́ kémi ọba bàbá dẹ̀gbẹ́ alẹ́ mọ́nù tó fi di pé bàbá wa kú, tí bàbá fi kú tiwọn, ní tèmi ò fi bá dẹ̀gbẹ́ alẹ́ mọ́nù. Níjọ́ wọn ni a lò kó lálẹ́ yìí o, torí a ní àwọn alágbàtí tí wọ́n fẹ́ bá wa ṣiṣẹ́ níjọ́ kejì. Wọ́n sá ní a wà ẹran fún wọn tí wọ́n jẹ nǹkan kan, torí àwọn tí wọ́n bá wa ṣiṣẹ́ wọn pọ̀. A bá lọ, nígbà a lọ, wọ́n wà ń pe òkìtì kan ní bàbá alákẹ̀tẹ̀ ní oko ọ̀dọ̀ wa. Bàbá alákẹ̀tẹ̀ ní òkìtì ń jẹ́, kò sẹ́ni tí ó mọ̀ àtọ́ mẹ́kẹ́ àtàgbà, wọ́n mọ̀ pé àlùjànnú tí ń bẹ ní òkìtì wọn ní agbára. Ẹ máa ń náyàn ni, yọ́ náyàn gan. Tẹ́yàn bá ti lo bí aago kan, bàbá alákẹ̀tẹ̀ wọn máa ń pè. Tẹ́yàn bá ti dé aago kan ọ̀sán ní oko, èèyàn jẹ́ ìyàwó alé ní o. Tọ́, bàbá asá lọ. Bàbá wa ní kí n dúró mì kan, àwọn ọ̀yà ń jẹ ráìsì kan. Wípé kémi ó wà ní ara pápá, àwọn fẹ́ yípo odò ráìsì. Bẹ́ẹ̀ ni mo sá ń gbọ́, ò ní lọ. Mo sá ń gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo sá ń kẹ́tí, ò ní lọ. Mo rò pé kò sábà ń bí táwa yìí, kò séèyàn ń bì. Èwo ní jẹ́ ò ní lọ. Ṣùgbọ́n àwọn bàbá tiwa ni èmi ń gbọ́ pé ò ní lọ. Wọ́n sá, bí ó ṣe rí bàbá ó kó ọ̀rẹ́ bu bàbá bí ṣe máa ń ná àwọn èèyàn ni. Bàbá náà sá sọ pé ò ní lọ, ò ní lọ. Wọ́n sájọ ń wọ́jàkadì àti bàbá. Èmi gan tí mo sọ pé mo fẹ́ lọ bá wọn pé kí ni ń ṣẹlẹ̀ gan, ẹsẹ̀ mi méjèèjì gan kò tiẹ̀ lọ wájú kọ̀ lọ ẹ̀yìn débi pé ń sọ pé mo fẹ́ kúrò ní ibi tí mo wà. Wọ́n sá já tòkìtì hùn. Nǹkan tó lé òkìtì hùn kúrò ní oko di òní àárọ̀ ìjà wọn náà ni, tí wọn fi gbúrò bàbá alákẹ̀tẹ̀ mọ́ ǹdùn ni. Bàbá alákẹ̀tẹ̀ òpópó. Bàbá kúkúrú bìlísì ni. Ìgbà tó wá di pé bàbá yẹn lọ, tí wọ́n ṣàṣe tán, tí wọ́n parí ìjà wọn, tí wọ́n jà tán tó di pé òkìtì ń bọ́ wọlé ní bó ṣe kan ni. Bàbá ò padà lè sọ wúlẹ̀wúlẹ̀ rẹ̀ fún, ṣùgbọ́n wọ́n wá yanjú èmi níbi tí mo dúró sí. Àtìgbà ni mo ti á nìkùn pé bàbá yìí bóyá ni ò ní padà fẹ́mi mi ṣòfò torí ọjọ́ orí mi sì kéré. Ní tèmi ò fi bá wọn lọ mọ́nu. Tí bàbá fi á kú, tó tó wá di pé àtúnwá súnmọ́ àwọn àgbàlagbà padà nígbà tó di páwa náà ń gbọ́n díẹ̀díẹ̀ sí. Ọ̀dà, ṣé ẹ̀yin náà ń dẹná? Wọ́n ń dẹná sánsan o. Kí làwọn àrírí yín ní oko alẹ́? Ìrírí àkọ́kọ́ tí mi ó kọ́ rí fúnra mi ní alẹ́ dídẹ, iná ni pé ńjọ́ kan mo dẹ̀gbẹ́ alẹ́ lọ. Bí mo ṣe wá dẹ̀gbẹ́ alẹ́ lọ, mo wá rí òkété. Ìgbà tí mo rí òkété hùn, mo rí pé òkété ń ru apẹ̀rẹ̀ bí apẹ̀rẹ̀ tòmẹ́tò sá. Ṣùgbọ́n nǹkan tí ń bẹ́nu apẹ̀rẹ̀ kóró odi ẹyìn ní bẹ́ẹ̀. Kóró odi ẹyìn, kóró ọmọ odi ẹyìn ní bẹ́nu apẹ̀rẹ̀. Ẹyìn tí máa ń bọ́lẹ̀, èpo ẹyìn gángan, kìí sí èpo ẹyìn gángan ní bẹ nínú apẹ̀rẹ̀ tó rù. Kódà ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ torí kìí ṣe mi nìkan ni mo dẹ̀gbẹ́ alẹ́ ń lọ. Ṣùgbọ́n mi gangan mo kọ́kọ́ rí kíní ẹ̀. Mo nà bá sí ilé yẹn bá. Mo sá nà bá sí. Ìgbà tó yá òkété sọ apẹ̀rẹ̀ kalẹ̀ báyìí, ó bẹ̀rẹ̀ sí máa lọ. Ó sọ apẹ̀rẹ̀ kalẹ̀. Ó sọ apẹ̀rẹ̀ kalẹ̀, ó fi ọwọ́ rí apẹ̀rẹ̀ kalẹ̀ báyìí.
ó bẹ̀rẹ̀ sí máa lọ ìgbà tó di pókété ń lọ mo pe ẹnìkejì mi tá a jọ lọ pé wá o máa bọ̀ mo sásúfé pé sá máa bọ̀ òun ṣe bí báyá bí mo ti rí àwọn ọ̀yà kan tí wọ́n ti fọ́n ká mọ́ lọ pé òun sá ń bọ́ jàbùjàbù ìgbà tó di pó súnmọ́ wa mo ní kí ni lẹ́hùn ọlápẹ̀rẹ̀ ni mo ní kí ni lọ olókété ni mo ní òun lọ sọ apẹ̀rẹ̀ ń kalẹ̀ òun lọ sọ apẹ̀rẹ̀ òkété tí ń lọ òun lọ sọ apẹ̀rẹ̀ ń kalẹ̀ ọba ní já pòǹbí o mo ní pòǹbó òkété yà á para lẹ́yìn ní pòǹbí òkété lẹ́yìn á para lẹ́yìn èmi sá gbé ìbọn tèmi mo sá sí ìbọn ẹlẹ́tù tí mo gbé lọ bárẹ́ẹ̀tì kan ẹlẹ́tù kan lèmi sì máa fi dẹ ìgbé alẹ́ mo sá ìbọn ẹlẹ́tù sí ìbọn pàṣánà mo sá gbà bọn èkejì mi mo sá yin òkété mo pa mo wá lọ pé ẹnìkan à ń pè ní bàbá aláṣẹ nígbà tá a pò kété nǹkan bàbá aláṣẹ aláṣẹ bàbá àná mo wá lọ pé mo rí nǹkan torí bí aago 10 àbọ̀ alẹ́ ni ọjọ́ ò tí ì lọ jù mo wá lọ pé bàbá mi pé bàbá a máa rí nǹkan bàbá ní kílẹ̀ rí mo ní mo rí òkété tó ru apẹ̀rẹ̀ kóró di ẹ̀yìn nísìn bẹ́nu apẹ̀rẹ̀ bàbá ní kóró di ẹ̀yìn mo ní mo gbà òkété máa ń ru apẹ̀rẹ̀ kìnìkan ṣé ẹ̀ wá pa wọ́n láti pa ó bóyá wọn náà kú kílé ò tó mọ́ ni àmọ́ ó bọ́lọ́ méjì àfú bàbá bá ní àkámọ̀nsó bàbá ló gbé òkété hùn kódà wọn ní pé ṣé á jẹ mo ní àwọ̀ jẹ àwa yọ̀ǹda fún yín ẹ máa gbé lọ bàbá ló gbé òkété tọ́lọ̀ jẹ àwọn ògbàgbẹ́rẹ́ ó sì bàbá sì jẹ bàbá jẹ ó nǹkan kan ò sí sí bàbá wọn ní bẹ́ẹ̀ di sí nǹkan nǹkan kan ò sí bàbá ara rí tẹ rí nẹ́dẹ̀ náà tó lọ yẹn mo rí léyìí hùn ìrírí wo tó lẹ rí ìrírí tí mo rí náà ni níjọ́ kan mo rí ojú ẹran lálẹ́ irú ẹran wo ojú ẹtu ìgbà tí mo rí ojú ẹtu mo wá tàbọn sí ẹtu ojú ẹtu wọn á yọ ojú kan ẹtu yọbọ báyìí yọbọlẹ bẹ́ẹ̀ ni à ń pe ọ̀rẹ́ mi kan Saidi Kòkòrò mi àti ẹ̀ lájọ máa dẹ́ná jù Fúlàní ni ẹtu ń sáré mo débi tí mo ti tá mo sáré jà tí kíní ojú rẹ̀ tó yọ torí ojú náà ló gbé wá wọn á gbé Saidi Kòkòrò mo ní mo ti tẹ́tún bí òyìn sí pé kọ́ lọ gé igbó lẹ́yìn pé ẹtún sì ti sá ó ti họ ṣùgbọ́n mo rí ojú rẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀ níbí ó ní àṣó ti lápọ́n mọ́ lọ́lápọ́n bàbá bẹ̀rẹ̀ sí máa wá ẹtu a wá ẹtu láti alẹ́ ọ̀hún mọ́júmọ́ àárí nígbà tí ilé ẹjọ́ kejì mọ́ a lọ kó àwọn ajá wa pé ká ẹtu yìí sáàwá ní mú ẹtu tí ojú rẹ̀ ti yọ bọ́lẹ̀ ojú kan ti yọ bọ́lẹ̀ sáàwá ní mú ni ìṣẹ́jú tó fi yẹ káwọn ajá wọ́n máa kẹ́fun imú ni wọ́n ń gbé òkè báyìí wọn ò kẹ́fun ẹtu àwọn ajá tó yẹ pé ẹran bá kọjá láti jẹta tí wọ́n bá débẹ̀ gan wọ́n lọ wọ àwọn pa ọ̀rọ̀ yẹn sàn jẹ́ kàyéfì fún mi pé kí ni ń ṣẹlẹ̀ gan náà débi pé a ti ń jiyàn láàrin ara wa pé àbí ẹnìkan ti kọjá mi tó ti gbé ẹtu lọ ní àwọ̀ ẹtu ààrẹ tu tó nígbà tó yá bàbá wa ni wọ́n padà pẹ́ tu ẹtu lójú kan bàbá wa ni wọ́n padà pa ẹtu àbúrò bàbá wa àwọn dẹ̀gbẹ́ alẹ́ lọ ojú kan tó fi wo náà wọn tí wọ́n fi tápò báyìí náà ni wọ́n lọ gbé nígbà tí wọ́n gbé dé a rí i pé ẹtu tí ata tí ojú rẹ̀ kan ti yọ tẹ́lẹ̀ òun ni wọ́n pa èmi àwọn bíi àwọn gbà àbàmì làwọn ẹran yìí ó ṣé n tó mú ẹtu èèyàn ta tójú kan fi yọbọ tó fi pa lọ fajá wájọ kejì tá àwa fi rí bàbá ní àsìkò rẹ̀ ò tó tẹ́lẹ̀ ni àsìkò rẹ̀ sì ọ padà tónù mọ̀rẹ́lẹ̀ náà. oko ọdẹ wo yálà lọ́sàn-án ni àbálẹ̀ tẹ́ ẹ lè gbàgbé láéláé. oko ọdẹ tí n lè gbàgbé láéláé lóko ọdẹ tá a lọ èmi àti bàbá tá a dé tá a bá ọmọ bàbá kan tó ti kú lẹ̀. ó ti kú mo ń gbọ́ ni ọmọ tó jẹ́ ọmọ bàbá mi ni àbá nǹkan kan ò ṣe tí àwa fi lọ lálẹ́ ṣùgbọ́n nígbà tó ọwá tún jẹ́ àárọ̀ ọjọ́ ọdún ìtúnú àwẹ̀ nìkan yẹn bọ́ sí nígbà tá a dé èmi náà gan mọ́ bára jẹ́ torí má lè gbàgbé ọjọ́ ni. kí ló ṣẹlẹ̀ nínú oko. ṣé nígbà tí a lọ oko kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. ẹ fi bókú ọmọ yẹn. kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. ẹran wo lẹ pa. bàbá torí dádì mi atamátà sí ni dádì mi máa ń pa ìgalà gan
kódà tí wọ́n máa ń sọ táwọn àgbàlagbà ọdẹ míì máa ń sọ pé tíyàwó yẹn bá lóyún kò gbọ́dọ̀ pẹran kan kò gbọ́dọ̀ ṣeun kì í sọ̀rọ̀ bàbá tàwa o. nǹkan yẹn láti gbà wọn sì ti ń ṣe kò sì bú wọn rí. kódà téèyàn máa ń sọ lẹ́dẹ̀bì kan tí ọmọ ẹlòmíín máa ń ya dẹ̀dẹ̀rìn tí ó ya ọ̀sẹ̀lẹ̀ rí. ọ̀sẹ̀lẹ̀ rí. ṣùgbọ́n ilé níjọ èmi ọ̀tá mọ́. ojú kan náà ni bàbá ti pa ìgalà akọ àtabo àtọmọ rẹ̀. bàbá tán ṣùgbọ́n gbà tí wọn ó délé. ṣùgbọ́n gbà tá a délé ọmọ ọkùnrin tí ìyàwó wọn ń gbé lọ ọkùnrin ni ọmọ yẹn ti kú. ọjọ́ ọba mi. mélòó lẹ́yìn tí ẹ̀yin ọmọ tí bàbá bí. àwa 11. kí bàbá tó kú. bẹ́ẹ̀ni. mélòó lẹ kú. àwa 10. ẹ̀yin 10 lẹ. 10 là ń bẹ báyìí. nínú ẹ̀yin mélòó. àwa 11. nínú ẹ̀yin 11. bẹ́ẹ̀ni. ṣé ẹsẹ̀ ẹyọkan nìkan náà. ẹyọkan nìkan ni. nìkan ni wọ́n gbà lọ́wọ́ wọn. wọ́n fi gun dígun ni. wọ́n fi gun dé igun. kẹ́lẹ́ ẹ̀kọ́ tó kọ́ yín. ẹ̀kọ́ tó kọ́ mi náà ni pé kí bàbá tó kú náà lèmi ti ń béèrè. torí èmi tètè fẹ́yàwó. dádì mi wà máa ń pòwe kan fún mi pé Bíọ́dún wọ́n máa ń sọ̀rọ̀ kan fún mi pé Bíọ́dún ọmọ mi gbogbo kí gbó tó bá rí kọ́ lọ́dẹ gbogbo gbẹ́kígbẹ́ tó bá rí kọ́ lọ́dẹ. má fi oògùn dandan pa ẹran o. oògùn tó bá ti jẹ́ dandan náà ni yóò nìrí fakọ́sàn o. o gbọ́dọ̀ fi oògùn tó bá ti jẹ́ dandan pa ẹran. o lè ṣe awọ́rò o lè ṣe kí n lọ kí n rí nǹkan mú bọ̀ o lè ṣe yùn ṣùgbọ́n lónìí o ọwọ́ ayé ẹ̀gbọ́n rẹ báyìí ọwọ́ ni ìgalà 11 nípa lónìí ó sì lọ ó sì pa bí ọ̀lẹ́yìn ní ewé rẹ̀ yóò padà lẹ́yìn tí èèyàn bá dàgbà tán. lẹ́nu ìgbà tẹ́yìn náà ń dẹ̀gbẹ́ ìgalà yóò ti tó mélòó. èmi ò lè ka n lè ka. ẹ lè ka gala yìí. n lè ka o torí mo máa ń pa lálẹ́ mo máa ń pa lọ́sàn mo sì máa ń fàájà pa dáadáa kódà mo tún pa lẹ́nu ọjọ́ mẹ́ta n lè ka o. ọ̀rá jẹ̀bi ni. àjẹbí ni. bẹ́ẹ̀ ni àsìkò sí ọwọ́. lẹ́nu ìgbà tí ẹ ń pa yìí ẹ ti pa mí ìgbà tí ìyàwó yín lóyún nù. kódà ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ bímọ ni a ṣẹ̀ṣẹ̀ sí nímì ni kì í tí ì pé rárá sísìn mo tún pa nínú oyún rẹ̀ mo tún pa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. nǹkan kan ò sì ṣẹlẹ̀ nígbà tí wọ́n ti ní má fògùn pa ìyìn sí fògùn pa Ọlọ́run mú wá ní. sọmọ kankan ò kú fún yín rí. ọmọ ò kú fún mi rí o. ìgbà wo lẹ wá fẹ́ dáwọ́ ìgalà pípa yẹn dúró. kò ṣeé dá dúró bàbá kò ṣeé dá dúró apadọjọ kú ni. apadọjọ kú ni o eléyìí ò ṣeé dá dúró nígbà jẹ́ pé níta ń jẹ náà nu àjẹbí sì ni wọ́n jẹ́ bí àwọn bàbá wa náà wọ́n dẹ̀gbẹ́ tí wọ́n kú dandan àwa náà dá ẹ̀kú ni. ìgbẹ́ wo lẹ lọ tínú yín dùn jù. ìgbẹ́ tí mo lọ tínú mi dùn jù náà. òkè òwe ni. òkè òwe ni. òkè òwe ni. níbo lẹ jókòó. àjókòó ní ara odò Ògùn. Igbópọ̀. Igbópọ̀. lára odò Ògùn. ara odò Ògùn ní Igbópọ̀ láti jókòó. wọ́n ń gbọ́ yín. níjọ́ náà pé a máa ń lọ ọ̀gbẹ́ Ọlọ́run ṣàánú wa níjọ́ náà torí ní lébà wa lébà tàwa àráwọ̀lẹ̀ lébà àráwọ̀lẹ̀ wọ́n máa ń pè wá ní gúrùpù wa a pa ẹran níjọ́ náà débi pé àwọn èèyàn ń padà bá wa ru ẹran ni apàgàlà apẹtu apèsú apatúùkù níjọ́ náà inú wa dùn jọ. ta ló nígbẹ̀yìn. ṣé tó kó wa lọ gbẹ̀hùn. Gbẹ̀ngà olórí oko ni. Gbẹ̀ngà kan náà. ló kó wa lọ. ọ̀dà ìjọ tínú yẹn dùn jù. inú mi dùn jọ wọn. èwo ló jẹ́ gbàkejì ẹ̀. ṣé ìjọ tínú mi bàjẹ́ jù. tínú yẹn dùn. tó dùn ń dàkejì. ìjọ tínú mi dùn dàkejì náà níjọ tí ọmọ yẹn torí inú ọmọ bíbí tí bàbá mi bí mo láìkẹ́ ọmọ. ìjọ inú yẹn bàjẹ́ ni.
àbí inú yín dùn ni. Ok ìmọ̀ pé tẹ́ ń sọ mi inú yín bàjẹ́ nù. inú mi bàjẹ́ ń jọun inú mi dùn jọun níjọ́ tí inú mi tún dùn jù níjọ́ tí òkè òwe náà la lọ Ọlọ́run ó forí jìn bàbá ọdẹ kan nínú Àtìbà yìí níjọ́ ló kọ wọn. wọ́n pe bàbá ní bàbá Mọ́yọ̀. Mọ́yọ̀ kí ló ṣe wọn. àwọn ti ṣaláìsí báyìí. kí ló ṣẹlẹ̀ lóko. nítọ́ ṣẹlẹ̀ níjọ́ mò ń wá oògùn kan oògùn àrùn ni. irú àrùn wo. pé bóyá gbogbo àrùn tí bá ń dáyàn láàmú èyí tí ń dáyàn láàmú nú. bẹ́ẹ̀ni. gbogbo bàbá àwọn àṣìjọ máa ń ṣàwàdà dáadáa tá a bá wà níbà bàbá Bàdà ni o bàbá Dúlójú ni o bàbá Mọ́yọ̀ ni o bàbá Dádẹ gbogbo wọn àjọ máa ń ṣàwàdà ní tá a bá ti dẹ̀gbẹ́ dé lálẹ́ tá a jókòó báyìí. ẹjọ́ inú àwọn bàbá ń ṣàwàdà ajá mi wá pa ọ̀yà kan ọ̀yà ńlá ni akọ ọ̀yà ni. àwọn bàbá àwọn wá pa nǹkan kan tí wọ́n fi jẹ́ ńjọ́ náà mo wá lọ gé ìtàn ọ̀yà wọn. àwọn ìyókù mi ò tí ì dé láti inú igbó mo wá gé ìtàn ọ̀yà mo wá lọ fi lé bàbá ń lọ gbà bàbá ẹgbà ẹ fi jẹun. ìgbà tí bàbá wọn gba ìtàn ọ̀yà yẹn tí mo fi bí ìtàn ọ̀yà lé bàbá lọ́wọ́ bàbá ní ọmọ mi ò ṣe yìí ọ̀kàrí wàá ṣàdúrà fún mi. mo lọ gbé kẹ́gì mo lọ pọn mi lódò láàbí dáná oúnjẹ àdáná àjẹun. ìgbà tó di ọjọ́ kejì bàbá mi pa ìgalà ìgbà tí wọ́n pa ìgalà bẹ́ẹ̀ ni bàbá mi tó ní kí n lọ bu ẹran èmi náà wọ́n tó gbé fún látàrí pé ń bẹ lọ́kàn wọn pé àwọn fẹ́ fún wọn ní ẹran tẹ́lẹ̀ pé kí n tún lọ gbé fún bàbá Mọ́yọ̀. ìgbà tí mo lọ fún wọn ọmọ àlẹ́ ọmọ yìí ó ti fẹ́ di gbogbo gbá. mo ní bàbá Ọlọ́run ni àdúrà yín náà ní gbà lórí wa tí ọwọ́ wa fi ń dẹ. bàbá ní tọ́ a sì ní síta bàbá sá ṣàdúrà lọ́pọ̀lọpọ̀. ìgbà tẹ́mi náà wá rí i pé ilẹ̀ ṣú bẹ́ẹ̀ ni mo lọ bá bàbá wọn. bàbá ó ní ẹ̀ mo nídìí kankan. bàbá ní ṣé mo ní mo ní lágbára Ọlọ́run mo mọ̀ pé yóò wá kápá yín bẹ́ẹ̀ tiẹ̀ ní. bàbá ní kí ni nǹkan ọ̀hún mo ní mo nídìí oògùn àrùn ni kì í ṣe pé àrùn ẹyọ kan o pé àrùn kan dáyàn láàmú nínú báyìí oògùn tó yẹ pé tí wọ́n bá lò tí ó sì máa jẹ́ àgbàyanu pé oògùn ni oògùn yìí tí màá fi rántí wọn. bàbá fún mi o mo sì fi ń jẹun dò ní àárọ̀ yìí. bẹ́ẹ̀ ni inú mi dùn jọ náà torí tí n bá ti rántí ọjọ́ òun wọ́n máa dáná pé oore ni bàbá yìí ṣe fún mi mo máa ṣàdúrà fún wọn torí wọ́n ti lọ. ṣé lè kọ́ àwọn tí ń gbọ́ yìí ní oògùn àrùn. mo lè kọ́ wọn bí wọ́n ṣe kọ́ mi. àmú kankan wálé ayé. a sì ní mú kankan lọ. ọ̀yà. torí ó ṣeé ṣe táwọn náà bá kọ́ mi níjọ́ náà ni èmi náà ò ní àǹfààní àti kọ́ọ̀yàn. bàbá ní ọmọ mi tó o bá ti délé lọ wá omi aró. omi aró. omi aró ọṣẹ omi aró ọṣẹ omi aró ọṣẹ àwọn ọlọ́ṣẹ ni wọ́n máa ń rí kinní hùn. tẹ́ bá ti dọ́dọ̀ wọn tẹ́ bá ti ní omi aró. omi aró. bàbá ní tí n bá ti rí kí n lọ ra òbó tó yọ̀ níwọ̀nba tí ò ní pọ̀ jù. kí n ra àlùbọ́sà eléwé níwọ̀nba tí ò ní pọ̀ jù. kí n wá mú ọṣẹ dúdú níwọ̀nba kí n kọ́kọ́ kó sínú omi aró. kí n wá lọ òbó tó yọ̀ ń kókó ná torí kì í tètè yòrò. kí n wá dà sínú rẹ̀ kí n wá mú àlùbọ́sà eléwé hùn kí n kó sí tó bá di 3 days. wá dẹ̀yìn ọjọ́ kẹta. ẹ̀yìn ọjọ́ kẹta kí n gbé sínú ilé kí n wá máa lò. wàláhì tàláhì mo fi ògùn búra ògùn ni. irú àwọn àrùn wo ló tọ́jú. pé bóyá nìsín inú rún yàn àbí kíní kan dì sí yàn nú ni àbí ó tún ṣiṣẹ́ fóyún ojú. pé ìwòsàn àrùn núsá ó kàṣì ẹ̀ dáadáa. torí téèyàn náà bá mú pẹ̀lú ògo Ọlọ́run láàrin 30 ìṣẹ́jú èèyàn máa gbọ́n ni o tí oògùn ọmọ jáde gbogbo ohò ara báyìí èèyàn ní gúnlẹ̀ èèyàn mọ̀ pé mo mú nǹkan. èèyàn mọ̀ pé mo mú nǹkan. bẹ́ẹ̀ ni ó dáa gan. inú ògùn oníjó yìí. àṣẹwà ẹ dáa kọ yín lẹ́ẹ̀kan sí. orúkọ mi ní Jọlá Ògún Abíọ́dún Àráwọ̀lẹ̀. ilé wo lọ́dọ̀ yín. ilé olójúlé 3 Àpẹ́ni.
ilé olójúlé mẹ́ta bẹ́ẹ̀ ànídàmú. àṣẹwà